ogun abẹ́lé orí kẹrìndínlọ́gbọ̀n. Àwọn ọmọ ogun Ojukwu ń pa àwọn ọ̀gá wọn lọ́nà Onitsha. Bẹ́ẹ̀ lòyìnbó kan ju bọ́ǹbù láti ilẹ̀ ó pa àwọn ọmọ Nàìjíríà rẹpẹtẹ. Lẹ́yìn tí àwọn ọmọ ogun Ojukwu àti àwọn ọmọ ogun Nàìjíríà ti dojú ìbọn kọ ara wọn, tí àwọn ọmọ ogun Nàìjíríà náà sì rọ òjò ọta ìbọn lé àwọn ọmọ ogun Biafra yìí lórí, nǹkan dàrú fún àwọn ọmọ ogun Ojukwu náà. Pàápàá nígbà tí àwọn Ṣọja tí Muritala ṣáájú wọn náà lé àwọn Biafra yìí kúrò ní ìlú Òlo, tí wọ́n sì gba ìlú náà lọ́wọ́ wọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí sáré lọ sọ́nà Onitsha lẹ́lẹ́, tí wọ́n ń pariwo pé àfi kí àwọn gba ìlú náà, bí àwọn kò bá gba ìlú náà àwọn ò ní í sinmi. Gbogbo ibi tí àwọn ọmọ Biafra yìí ti ń dúró láti dènà dè wọ́n ní àwọn ọmọ ogun Nàìjíríà yìí ń kọlù wọ́n, wọ́n sì lé wọn sá jọ̀nàjọ̀nà kí wọ́n tó kọjá lára wọn. Kíní kan wà ní ṣá o, bí ìjà bá wà níbẹ̀ ní ká sọ ọ́, àwọn ọmọ ogun Ìgbò yìí rọ́pò o. Bí wọ́n ti ń pa wọ́n tó, bẹ́ẹ̀ náà ni wọ́n ń rú jáde bí iṣẹ́ lè rú, tí wọn yóò sì tún fi gbogbo agbára tó bá kù nínú wọn kọjú ìjà sí àwọn Ṣọja ti Nàìjíríà. Ìjà náà yóò sì tún bẹ̀rẹ̀ lákọ̀tun. Ohun tó jẹ́ kí wọ́n lo odidi ọjọ́ 7 ní ìlú tí wọ́n ń pè ní Òlo nìyí, tí wọn kò sì jẹ́ káwọn ọmọ Nàìjíríà náà rí ọ̀nà lọ. Àfi nígbà tí àwọn yẹn tó rọ́ àgbá tó ju àgbá lọ lù wọ́n, tí wọ́n sì gba gbogbo agbára lọ́wọ́ wọn. Ṣùgbọ́n àwọn náà mọ̀ pé bí wọ́n ti sá kúrò ní Òlo tí wọ́n ń lọ nì, wọ́n tún lọ kó ara wọn jọ ni. Ṣùgbọ́n bí àwọn ọmọ Biafra yìí ti lágbára ìjà tó yìí, tí wọn kò sì kọ̀ láti fi ẹ̀mí wọn ju ikú, nítorí wọ́n sáfẹ́ kí àwọn Ìgbò náà ṣe tiwọn lọ́tọ̀. Síbẹ̀ àrùn kan wà tó ń bá wọn jà ní àgọ́ ara o. Kìnní kan wà tó ń yọ wọn lẹ́nu. Àrùn kan wà tí wọn kò mọ̀ pé òun gan ló ń ba tiwọn jẹ́. Àrùn náà ni pé wọ́n máa ń jin ara wọn lẹ́sẹ̀. Wọ́n máa ń ba tara wọn jẹ́ láàrin ara wọn. Kì í pẹ́ rárá tí wọ́n fi máa ń fi ẹ̀sùn ọ̀dàlẹ̀ kan àwọn olórí ogun wọn. Bí wọ́n bá sì ti fi ẹ̀sùn kan ọ̀gá Ṣọja kan pé ó ń bá àwọn Ṣọja Nàìjíríà ṣe, kò sí bí tọ̀hún ṣe lè lágbára tó, ọ̀nà tí wọn yóò fi pa á lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọn yóò máa wá. Wọ́n wá lè ti pa á tán o, kí wọ́n rí i pé wọ́n purọ́ mọ́ ni. Ṣùgbọ́n ẹni tó ti kú náà ti kú, ó ti lọ. Ohun tó ba ogun tí wọ́n ń jà ní ọ̀nà Onitsha yìí jẹ́ mọ́ wọn lọ́wọ́ nìyẹn. Nígbà tí wọ́n ja ogun Òlo yìí, tí àwọn ọmọ Nàìjíríà lé wọn, ọta ìbọn ti tán, wọn kò sì tètè rí ọta ìbọn míì gbà láti olú iléeṣẹ́ àwọn Ṣọja Biafra. Ọ̀rọ̀ náà sì di ìbẹ̀rù gidi sí wọn lọ́kàn. Nígbà náà ni àwọn kan nínú wọn sọ fún ara wọn pé àwọn olórí agun àwọn, Captain Nweke àti Major Olehi, àwọn ni wọ́n wà nídìí ọ̀rọ̀ náà. Wọ́n ní wọ́n ti kó ọta ìbọn pamọ́ nítorí pé àwọn ọmọ ogun Nàìjíríà ti fún wọn ní nǹkan ni. Wọ́n sì ti sọ pé bí wọ́n bá lè ṣẹ́gun, àwọn yóò tún mú wọn padà sí Nàìjíríà. Ìyẹn ni wọn ò ṣe kó ọta ìbọn sílẹ̀ tí wọ́n kó o pamọ́. Bẹ́ẹ̀ àwọn Ojukwu ni kò fi ọta ìbọn ránṣẹ́ o. Nígbà tí nǹkan yóò tiẹ̀ dàrú, Nweke fi ojú ogun sílẹ̀ níjọ́ kan, ó lóun fẹ́ lọ yẹ ilẹ̀ wò kó lè mọ ibi tí yóò kó àwọn ọmọ ogun rẹ̀ gbà, nítorí wọ́n tún múra láti kọlu àwọn ọmọ ogun Nàìjíríà bí ọta ìbọn bá ti lè dé sí wọn lọ́wọ́. Wọn kò fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà náà sinmi tán kí wọ́n tún wá kọlù wọ́n. Nweke mú àwọn ìṣẹ́pẹ́ Ṣọja kéékèèké 3 dání kí wọ́n lè ṣọ́ ọ lọ kí wọ́n sì ṣọ́ ọ bọ̀. Bí ọ̀nà bá sì fẹ́ dàrú, kí wọ́n lè mọ bí wọn yóò ṣe sáré rọ ara wọn padà sí ààyè tí wọ́n wà tẹ́lẹ̀. Ohun tí wọ́n bá lọ nìyẹn o. Aago 4:30 fẹ̀rẹ̀ ni wọ́n ti lọ. Nígbà tó sì di bí aago 7:30 ni wọ́n padà dé. Wọ́n dé sí àárín àwọn Ṣọja tiwọn. Bí Nweke ti padà dé báyìí, níṣe làwọn Ṣọja rẹ̀ kì í mọ́lẹ̀. Kíá ni wọ́n ti gba ìbọn ẹ̀ tí wọ́n sì ti dè é mọ́gi. Àwọn Ṣọja tó jẹ́ òun ni ọ̀gá wọn. Àwọn bíi 30 ni wọ́n kì í mọ́lẹ̀ tí wọ́n sì yí ká, ni wọ́n bá bẹ̀rẹ̀ sí kó lílù tá a wí fún un. Ṣọja ọmọ Ìgbò kan tí wọ́n ń pè ní 1 man 1 bullet, ọta kan òkú kan ló ṣáájú wọn. Wọn kò sì wò rárá pé ọ̀gá àwọn ní Nweke. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó lọ sọ́dọ̀ àwọn ọ̀gá Ṣọja ọmọ Nàìjíríà ni. Ohun tí wọ́n sì sọ pé ó lọ ṣe náà ni pé ó lọ bá wọn sọ̀rọ̀ lórí bí wọn yóò ṣe rí àwọn ọmọ ogun Biafra mú, tí wọn yóò sì pa gbogbo wọn lẹ́ẹ̀kan. Wọ́n ní ara ti fu àwọn sí Nweke. Ara ti fún wọn sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé àwọn ti mọ̀ pé ó pẹ́ tó ti ń kó ọta ìbọn pamọ́ tí kò fún àwọn? Wọ́n ti pinnu pé bí àwọn bá ti mú ọkùnrin Ṣọja ọ̀gá àwọn náà yìí o,
àwọn yóò yìnbọn pa lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ṣé wọ́n ti dè é mọ́gi tẹ́lẹ̀ náà? Wọn yóò kọ̀ sáré dájú ẹ̀ ni, wọn yóò sì yìnbọn pa á ni. Ohun tí àwọn sọ́jà náà ṣe fẹ́ yìnbọn pa á ni pé wọ́n ní bí àwọn bá mú lọ sí olú iléeṣẹ́ àwọn sọ́jà, wọn ò ní pa á, wọn yóò dá a sílẹ̀ gbẹ̀yìn ni. Bí wọ́n bá sì ti lè dá a sílẹ̀, wọn yóò padà wá fìyà jẹ àwọn ni. Eléyìí ni wọ́n ṣe múra pé kí àwọn kúkú pa ọkùnrin ọ̀gá àwọn yìí lẹ́sẹ̀kẹsẹ̀, lẹ́yìn tí wọ́n ti lù ú dáadáa pé kó jẹ́wọ́ pé lóòótọ́ lòun bá àwọn sọ́jà Nàìjíríà ṣèpàdé, òun sì fẹ́ ta àwọn ọmọ Ìgbò fún wọn ni. Èkejì ọkùnrin náà, Méjọ̀ Òlérí sáré jọ̀nàjọ̀nà dé. Wọ́n ní kí wọ́n fi ń wéke sílẹ̀ pé kò sí òótọ́ ọ̀rọ̀ nínú ohun tí wọ́n ń sọ kiri o. Ṣùgbọ́n bó ti ń wí bẹ́ẹ̀ ni wọ́n ki òun náà, wọ́n mú un mọ́lẹ̀. Wọ́n ní ọ̀kan náà làwọn méjèèjì, bí àwọn sì ṣe ọ̀rẹ́ làwọn yóò ṣe òun náà, nítorí pé wọ́n jọ fẹ́ ta Biafra fún Nàìjíríà ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti ki òun náà mọ́lẹ̀ tí wọ́n sì dágijọ fún un. Wọ́n nà án ní ànàbólẹ̀ ni wọ́n bá dá a jókòó sí ẹ̀gbẹ́ kan. Ẹgbẹ́ kan tó wà yìí náà ló ń wò wọ́n tí wọ́n fi dájọ́ ikú fún Wéke. Bó sì ti rí i tí àwọn sọ́jà tí wọ́n fẹ́ yìnbọn pa á gbáradì, tí ẹni tí yóò pàṣẹ fún wọn náà múra, òun ta kọ́ṣọ́ ní tiẹ̀, ó sá wọnú igbó lọ. Ìgbà tí òun sá lọ tán tí wọ́n sì ti pa ọ̀gá wọn yìí ni wọ́n tó lọ síbi tí wọ́n ń kó ọta sí. Ìgbà tí wọ́n sì ṣí yàrá náà wò, tí wọ́n wo gbogbo àyíká, tí wọ́n kò rí ọta ìbọn, tí wọ́n wo inú ìgbẹ́, tí wọ́n kò rí ìbọn àti ohun ìjà kankan. Ìgbà náà ni wọ́n tó mọ̀ pé lóòótọ́ kò sí ọta níbì kankan. Kì í ṣe pé ọ̀gá àwọn kó ohun ìjà pamọ́ tàbí ó lọ kó fún àwọn ọmọ ogun Nàìjíríà. Ṣùgbọ́n wọ́n ti pa á, kò sí ẹni tó lè jí padà nínú wọn mọ́. Nígbẹ̀yìn, àwọn ọ̀gá wọn rán àwọn sọ́jà míì wá ká àwọn sọ́jà tí wọ́n pa ń Wéke mọ́. Wọ́n sì dájọ́ ikú fáwọn náà lẹ́sẹ̀kẹsẹ̀. Lójú ẹsẹ̀ ni wọ́n ti yìnbọn pa gbogbo wọn lójú ogun. Ṣùgbọ́n ohun tó ti bàjẹ́ o, nítorí àwọn olórí ogun méjèèjì tí wọ́n wà ní sàkáání wọn ni wọ́n ti lé lọ yìí. Àwọn ni wọ́n ti pa yìí, kò sí ẹlòmíì tó tún fẹ́ wá bá wọn mọ́, nítorí gbogbo àwọn ọ̀gá sọ́jà àti olórí ogun tí wọ́n wà níbòmíì ni wọ́n ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ lọ́nà Ònìṣà yìí. Kò sì sẹ́nìkan tó fẹ́ wá ṣe olórí àwọn sọ́jà tó ń pa àwọn ọ̀gá wọn yìí mọ́. Kálukú yẹra níbẹ̀ ni. Nígbà tí olú iléeṣẹ́ àwọn sọ́jà yìí yóò fi rí olórí ogun míì mú wá fún wọn, nǹkan ti bàjẹ́ kọjá ohun tí wọ́n lè túnṣe mọ́. Ọwọ́ ti bá àwọn ọmọ ogun Ojukwu yìí lọ́nà Ònìṣà, wọ́n kàn ń ja poró lásán ni. Ní ọjọ́ kejì tí wọ́n pa ń Wéke ní wàhálà ti bẹ̀rẹ̀ fún wọn. Kò sẹ́nìkan tó mọ̀ bóyá àwọn Múrítàlá gbọ́ ni tàbí àwọn kan ń ṣe tiwọn. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn sọ́jà ọmọ Nàìjíríà náà ti gbéra. Wọ́n kúrò ní Òlo tí wọ́n ti wà láti ọjọ́ yìí, wọ́n ń lọ sọ́nà Ònìṣà yìí. Udi ní ìlú ńlá tí wọ́n kọ́kọ́ dojúkọ. Ọ̀nà méjì sì ni wọ́n fẹ́ gbà wọ ìlú náà. Àwọn kan ń gba Umuesi kí wọ́n yọ sí Ngbabuowo. Bẹ́ẹ̀ làwọn kan bá ọ̀nà Ngwo sí Udi. Ní gbogbo ìgbà tí àwọn sọ́jà Biafra sì ń wá ẹni tí yóò ṣáájú ogun wọn, tí wọ́n ń wá olórí ogun tuntun, Múrítàlá ti kó àwọn ọmọ tirẹ̀, wọ́n ń sáré lọ lẹ́lẹ́lẹ́. Àwọn ọmọ ogun Ojukwu yìí sáré ṣara wọn jọ. Nígbà tí yóò sì fi tó ọjọ́ kẹta, wọ́n ti dènà de àwọn ọmọ ogun Nàìjíríà ní Àdàbà, nítorí wọ́n ti tún ránṣẹ́ sí àwọn ọmọ ogun míì, wọ́n sì ti kó wọn wá káàkiri ilẹ̀ Ìgbò. Wọ́n ní kí wọ́n máa sáré bọ̀ lọ́nà Ònìṣà, kí wọ́n wá gba àwọn lọ́wọ́ Múrítàlá àti àwọn ọmọ ogun ẹ̀, kí wọ́n wá dènà dè wọ́n ni o, kí wọ́n má jẹ́ kí wọ́n gba ìlú Ònìṣà lọ́wọ́ àwọn. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń dúró káàkiri tó, tí wọ́n ń dènà dè àwọn ọmọ ogun Nàìjíríà yìí, nígbà tí yóò di ọjọ́ karùn-ún, wọ́n já sí ìlú Ngbabuowo. Ó sì kù ẹsẹ̀ kan báyìí kí wọ́n wọ ìlú Udi. Nígbà yìí, ẹsẹ̀ gbogbo àwọn ọmọ ogun Ojukwu tó wà káàkiri ti tún pé sí àdúgbò náà, nítorí ibẹ̀ lójú ìjà, ibẹ̀ ni ogun ti tún le. Ohun tí àwọn ọmọ ogun Ojukwu wá ń ṣe ni pé bí wọ́n bá ti rí àwọn ọmọ ogun Nàìjíríà yìí tí wọ́n ń bọ̀, wọn yóò sáré sí wọn lẹ́ẹ̀kan náà, wọn yóò rọ̀jò ìbọn títí lù wọ́n. Bí iná náà bá pọ̀ jù, àwọn ọmọ ogun Nàìjíríà yìí yóò sáré sẹ́yìn, wọn yóò sì ṣe bí ẹni tó fẹ́ máa sá lọ. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ ogun Biafra yóò bá fi tún wo iwájú wọn, wọn yóò tún rí àwọn ọmọ ogun Nàìjíríà tí wọ́n ń ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ bọ̀, tí wọ́n sì ń bọ̀ lójú ìjà tìbọntìbọn. Bẹ́ẹ̀ kì í ṣe àwọn nìkan ni wọ́n ń ja ìjà yìí. Àwọn òyìnbó ajagunta náà wà tí wọ́n ń bá Múrítàlá jagun, wọ́n bá a wá ni. Bẹ́ẹ̀ ni wọ́n kó àwọn máṣíìnì ńláńlá dání. Búdòsà sì wà nínú wọn tó ń wó igi àtọ̀pẹ̀ tó bá wà lójú ọ̀nà fún wọn. Bí iná ìbọn ti ń jò yìí, ọ̀pọ̀ àwọn ọmọ ogun Ojukwu yìí kò lè dúró mọ́, wọ́n sì ń fẹ̀yìn rìn.
ṣùgbọ́n kì í ṣe pé wọ́n ń sá lọ o. Bí wọ́n bá fẹ̀yìn rìn díẹ̀ wọn yóò tún sáré síwájú ṣẹ́ṣẹ́, wọn yóò sì rọ́ ọ̀pọ̀lọpọ̀ àgbá léraléra sí àwọn ọmọ ogun Nàìjíríà. Àwọn náà yóò ṣe bí ẹni tó fẹ́ sá lọ, ṣùgbọ́n kò lè pẹ́ tí wọn yóò fi tún máa rọ́bọ̀ bí òjò, tí wọn yóò sì máa fi machine gun dá gbogbo ọ̀nà náà rú àtiwájú àtẹ̀yìn. Nígbà tí nǹkan rí báyìí, àwọn ọmọ ogun Ojukwu yìí fẹ̀yìn rìn, wọ́n fẹ̀yìn rìn wọ ìlú Udi. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ ogun Nàìjíríà wọlé tọ̀ wọ́n ni wọ́n bá ń dáná ìbọn fún wọn. Àwọn ọmọ ogun Ojukwu yìí yí padà bìrí, kìnní náà kò ṣeé dúró wò lójúmọ́. Ó ní àwọn tó kù nínú wọn bá sá lọ. Bí wọ́n ti ń sá lọ yìí ni àwọn ọmọ ogun Nàìjíríà sátọ̀ wọ́n sì bẹ̀rẹ̀ sí í dáná sun àwọn ọjà àti àwọn ilé tí àwọn èèyàn lè sá sínú ìlú náà. Wọ́n mú ìlú náà balẹ̀ láì kù síbì kan. Àwọn ọmọ ogun Ojukwu kò lè dúró nítòsí mọ́. Ṣé àwọn náà mọ̀ pé níbi tí ọ̀rọ̀ dé nì, ẹni tí ọwọ́ bá tẹ̀ ikú oró ni yóò kú, yóò sì yàtọ̀ sí ti àwọn tí wọ́n pa lójú ogun. Wọ́n kúkú sá lọ, wọ́n fi ìlú Udi yìí sílẹ̀ fún àwọn ọmọ ogun Nàìjíríà. Ìròyìn aburú náà sì tàn ká ilẹ̀ Ìgbò pé Muritàlá ti tún lé àwọn ọmọ ogun àwọn sá lọ. Bẹ́ẹ̀ ni Muritàlá gba ìlú Udi, wọ́n sì forí lé ọ̀nà Onitsha. Wọ́n ní àwọn gbọ́dọ̀ gba ìlú náà lọ́wọ́ Ojukwu. Ṣùgbọ́n ẹni tó ń ṣe olórí àwọn ọmọ ogun náà nígbà tí wọ́n gba Udi yìí, ìyẹn Colonel Ude, sọ pé kò sí gìrìgìrì. Ó ní kí Muritàlá tó yọ sí Onitsha, àwọn yóò dá a dúró, àwọn yóò sì lé padà níbi tó ti ń bọ̀ wá jàre. Jagunjagun ńlá ni Ude yìí, ọmọ ogun Nàìjíríà ní tẹ́lẹ̀, ọ̀gá Ṣọja lòun náà bí àwọn Muritàlá. Nítorí ẹ̀ ló ṣe ní kí àwọn tí wọ́n ń bẹ̀rù nínú àwọn ọmọ ogun Biafra lọ fi ọkàn ara wọn balẹ̀. Kò ní séwu lóko àfigìrì àparò nìkan. Ṣùgbọ́n kò pẹ́ kò jìnnà ní nǹkan míì tún ṣẹlẹ̀ sí Ude fúnra ẹ̀. Láàárín àwọn ọmọ ogun Ojukwu ni wàhálà míì bá tún dé bá Ude, ọkùnrin tó ṣáájú ogun wọn. Bóyá àṣàsí ni ó, bóyá èdìsí ni, kò sẹ́nìkan tó lè sọ pàtó. Ọ̀gágun Ude, olórí àwọn ọmọ ogun Biafra tó ń kojú àwọn ọmọ ogun Nàìjíríà tí Muritàlá ń ṣáájú wọn bọ̀ múra gidigidi. Ó ní òun yóò rí i pé Muritàlá kò kọjá sọ́nà Onitsha. Ìlú Udi tí wọ́n ti gbà yẹn náà ní gbogbo agbára wọn yóò pín sí. Nítorí bẹ́ẹ̀ ló ṣe pé bí àwọn ọmọ ogun Muritàlá yìí ti gba Udi, àwọn ọmọ ogun Ojukwu tó kù níbẹ̀ kò dúró mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí sáré lọ níwájú, wọ́n ń lọ dènà de àwọn sọ́jà Nàìjíríà náà, nítorí wọn ò ní fẹ́ kí wọ́n kọjá sí ọ̀nà ìlú ńlá náà. Bí wọ́n ti ń sáré lọ yìí, bẹ́ẹ̀ ni wọ́n ń gé àwọn igi ńláńlá sí ojú ọ̀nà, bẹ́ẹ̀ ni wọ́n ń gbẹ́ kòtò gìrìwò. Gbogbo ohun tí kò ní jẹ́ kí àwọn Muritàlá lè kọjá síwájú ni wọ́n ń ṣe. Ọ̀gágun Ude yìí sì ló ṣáájú wọn. Ṣùgbọ́n lójijì ni wàhálà bá Ude. Ohun tó sì fa wàhálà fún ni pé ọmọ ìlú Udi gan lọkùnrin sọ́jà Biafra yìí. Ó sì ya àwọn ará ìlú rẹ̀ lẹ́nu pé òun tó jẹ́ ọmọ Udi, òun ló ṣáájú àwọn ọmọ ogun tó sá kúrò nílùú náà nígbà tí àwọn ọmọ ogun Nàìjíríà dé. Bẹ́ẹ̀ ohun tí Ude ṣe gẹ́gẹ́ bí ọ̀gá sọ́jà tó mọ̀ nípa iṣẹ́ ogun ni pé níwọ̀n ìgbà tó ti jẹ́ pé kò sí agbára kan tí àwọn lè sà kí àwọn tún fi dá àwọn ọmọ ogun tí Muritàlá ń kó bọ̀ yìí dúró mọ́, tó ṣe pé ó ti hàn gbangba pé apá wọn kò ká wọn, wọn yóò gba ìlú náà dandan. Ọgbọ́n kan ṣoṣo tó kù tí àwọn lè dá ni kí àwọn lọ dènà dè wọ́n níwájú, kí àwọn sì rí i pé wọn kò tún gba ìlú náà mọ́. Eléyìí kò tẹ́ àwọn ará ìlú rẹ̀ lọ́rùn. Wọ́n ní ọkùnrin náà ti gbàbọ̀dì ni, wọ́n ní ọkùnrin náà ti gbowó àti àwọn nǹkan míì lọ́wọ́ àwọn Muritàlá ni. Ìyẹn ló fà á tó fi kó àwọn sọ́jà kúrò níbẹ̀ nígbà tí àwọn yẹn ti wọ inú ìlú náà. Wọ́n ní ṣe bí ohun tó yẹ kó ṣe ni kó dúró, kó dojúkọ ikú náà. Bí àwọn ọmọ Nàìjíríà yóò bá sì pa gbogbo wọn, kí wọ́n kúkú pa gbogbo wọn lẹ́ẹ̀kan. Wọ́n ní kò sí ṣe kò sáì ṣe, kí wọ́n yanjú Ude yìí ló dáa, kí wọ́n pa á bí ọ̀dàlẹ̀, kí wọ́n má sì gbúrò rẹ̀ nínú àwọn ọmọ ogun Biafra mọ́ láéláé. Ta ni yóò wá gbọ́ pé wọ́n fẹ́ pa òun tí yóò tún máa dúró ṣàlàyé? Àlàyé kí ni yóò tún máa ṣe? Ẹni tí yóò lọ nílùú kò gbọ́dọ̀ máa ṣe àyẹ̀wò. Bí Ifá bá ní kó má lọ ńkọ́? Ude kò dúró, ó yà sáré fi ara ṣoko. Àwọn ọmọdé sọ́jà sì bẹ̀rẹ̀ sí wá kiri. Wọ́n fẹ́ ṣe bí wọ́n ti ṣe àwọn ará ìṣáájú, wọ́n fẹ́ yanjú ẹ̀ lẹ́ẹ̀kan. Àwọn ọmọ ogun Biafra sáré, wọ́n sáré ṣa ara wọn jọ, ṣùgbọ́n wọn ò tètè rí aṣáájú tí yóò ṣáájú wọn. Ìgbà tí wọn yóò rí aṣáájú míì, ọ̀nà tí Ude kó wọn gbà ní ìyẹn náà sọ pé kí wọ́n gbà. Àwọn ohun tí Ude sọ pé kí wọ́n ṣe náà ni wọ́n ṣe,
nítorí kò sọ́nà míì tí wọ́n lè fi máa jagun náà lọ àfi bí wọ́n bá tẹ̀lé ìlànà tí ọ̀gá ológun náà ti là sílẹ̀. lẹ́yìn èyí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé kì í ṣe pé Ude gbà bọ̀dì fún wọn. Ọlọ́run ló sì yọ ọkùnrin náà tí kì í ṣe pé wọ́n ti pa. Bí àwọn bá ti pa á dànù ni bẹ́ẹ̀ náà ni yóò rí tí wọn yóò padà wá máa kábàámọ̀ ẹ̀pà ò sì ní bóró mọ́. Ohun tó bàjẹ́ yóò ti bàjẹ́ kọjá àtúnṣe. Wọ́n pe Ude yìí kó tún máa wá ṣáájú àwọn ọmọ ogun yìí, ṣùgbọ́n òun sọ fún wọn pé kí wọ́n wá iṣẹ́ míì gbélé òun lọ́wọ́, kí wọ́n jẹ́ kí òun dojúkọ ogun níbòmíì, kí òun jìnnà sí sàkání ibi tí wọ́n ti bí òun. Tani yóò wá dá a lẹ́bi nígbà tó ṣe pé àwọn ará ilé ẹ̀ gan-an ni wọ́n fẹ́ fi ikú oró àti ikú òjijì pa. Lọ́rọ̀ kan nígbà tí àwọn ọmọ ogun Biafra yìí tẹ̀lé ọ̀nà tí Ude ti là sílẹ̀ tẹ́lẹ̀, kíá ni wọ́n ṣe ìdíwọ́ ńlá fún àwọn ọmọ ogun Muritala. Wọn kò sì rọ́nà lọ mọ́. Àwọn yẹn dínà mọ́ wọn. Ohun tí wọ́n ṣe fún wọn ni pé wọn kò jẹ́ kí wọ́n ráàyè kọjá sí ìlú kan tí wọ́n ń pè ní Emene. Bí wọn kò sì dé ìlú náà, yóò ṣòro fún wọn láti dé Onitsha tí wọ́n ń lọ gan. Ohun tí wọ́n ṣe fún wọn ni pé àwọn ọmọ ogun Biafra ti fọ́ bíríìjì kan tó wà ní Ozalla. Bíríìjì tí wọ́n lè bá kọjá sí Emene nìyẹn. Ṣùgbọ́n àwọn ọmọ ogun Ojukwu ti já afárá náà lulẹ̀. Kò sí ọ̀nà fún Muritala àti àwọn ọmọ ogun ẹ̀ láti kọjá. Bí wọ́n ṣe ṣe ni pé lásìkò tí wọ́n ń já bíríìjì náà lulẹ̀, àwọn ọmọ ogun Biafra kan dojú ìjà kọ àwọn ọmọ ogun Nàìjíríà yìí bí wọ́n ti ń bọ̀. Ìjà náà ni wọ́n sì fi bí ọjọ́ 5 jà tí wọ́n ń dáná ìbọn ya ara wọn. Nígbà tí wọn yóò fi jagun yìí tán, ìyẹn nígbà tí àwọn ọmọ ogun Nàìjíríà yóò fi rí àwọn ọmọ ogun Ojukwu yìí lé síwájú, wọ́n ti bà bíríìjì náà jẹ́, wọ́n sì ti gbégi dí ọ̀nà tó lọ sí Emene. Wọ́n bà gbogbo ọ̀nà náà jẹ́ débi pé kò yá rìn bọ̀rọ̀ fún ẹni tó bá fẹ́ lọ sí apá ibẹ̀. Bí wọ́n ti gbégi dínà bẹ́ẹ̀ ni wọ́n gbẹ́ kòtò. Nígbà tí àwọn ọmọ ogun Nàìjíríà náà sì rí ohun tí àwọn ọmọ Biafra yìí ti ṣe, wọ́n jókòó jẹ́ ni. Ìrìn àjò náà kò sì yá rárá mọ́. Lásìkò yìí gan ni òyìnbó kan tí wọ́n ń pè ní Stena dá jìnnìjìnnì bo àwọn ọmọ ogun Nàìjíríà. Ìgbà náà sì ni orúkọ òyìnbó náà já sí gbòòrò tó sì di ẹni tí gbogbo èèyàn ń gbọ́ nípa rẹ̀ lójú ogun. Lára àwọn òyìnbó tí Ojukwu gbà pé kí wọ́n wá máa bá òun jagun ni òun nìkan ló kù nínú wọn, nítorí àwọn tó kù ti lọ, wọ́n sá padà sí ìlú wọn. Stena nìkan ni kò lọ o. Ó ṣà ń tẹ̀lé àwọn ọmọ ogun Nàìjíríà tó ń lọ káàkiri. Lásìkò tí àwọn ọmọ ogun Ojukwu ti bà ọ̀nà tó lọ sí Emene jẹ́ yìí, àwọn ọmọ Muritala sì ń wá ọ̀nà láti lọ. Stena yìí wá ṣe kinní kan. Ó rí àwọn bọ́ǹbù burúkú kan mọ́ ilẹ̀. Fúnra ẹ̀ ló ṣe àwọn bọ́ǹbù náà o. Àwọn bọ́ǹbù àgbélẹ̀rọ ni. Nígbà tó ṣe bọ́ǹbù náà tán, òun náà ló dọ́gbọ́n lọ rí mọ́ ìtòsí ibi tí àwọn ọmọ ogun Nàìjíríà yìí gbé àwọn mọ́tò adánìkan yìnbọn àti àwọn mọ́tò ayinbọ́ǹbù wọn sí. Wọ́n sì pọ̀ lójú kan náà nítòsí Emene. Ṣé bó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ Biafra ti bà ojú ọ̀nà náà jẹ́, ojoojúmọ́ làwọn Ṣọja Muritala ń súnmọ́ wájú díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ èyí tí wọ́n fi ń ṣe èyí kì í ṣe oṣù kan. Ìrìn náà ti gbà wọ́n níbi oṣù 2 tí wọ́n ti há sí àdúgbò Emene. Ṣùgbọ́n wọ́n ti sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ dé etí ìlú yìí. Wọ́n sì ti mọ̀ pé bí àwọn bá ti lè yọ síbẹ̀, ọwọ́ tẹ àwọn ará abí nìyẹn. Àsìkò náà lòyìnbó yìí ṣe wọ́n léṣe. Nígbà tí wọn kò rò rárá ni bọ́ǹbù bẹ̀rẹ̀ sí í dún. Bọ́ǹbù náà sì ń ró débi pé àwọn Ṣọja Nàìjíríà náà kò lè dúró. Nígbà tó ṣe pé gbogbo ibi tí wọ́n dúró lé lórí, gbogbo ibi tí wọ́n ń rìn sí ni bọ́ǹbù ti ń ró tó sì ń gbé wọn mì, tó tún bà àwọn mọ́tò ìjagun ńláńlá náà jẹ́. Ohun tó fà á ni pé orí àwọn ibi tí òyìnbó yìí rí bọ́ǹbù burúkú náà mọ́ ni àwọn ọmọ ogun Nàìjíríà ti ń rìn. Ibẹ̀ náà ni wọ́n ń gbé mọ́tò wọn gbà. Bí àwọn mọ́tò ńlá wọ̀nyí sì ti ń gorí àwọn bọ́ǹbù náà ni wọ́n ń ró, tí wọ́n ń bú gbàmù, ni iná bá bẹ̀rẹ̀ sí sọ, òkú sì bẹ̀rẹ̀ sí sùn. Àwọn ọmọ Nàìjíríà kò sì rí ẹnì kankan tó ń bá wọn jà, nítorí nínú ilẹ̀ ni bọ́ǹbù ti ń ró jáde. Kí ojú má rí ibi, gbogbo ara ní ògùn ẹ̀. Ẹni bá sì kàn ló mọ̀ ó jàre. Àwọn tó kù kò ṣeé fẹnu sọ. Bẹ́ẹ̀ ni irinṣẹ́ tí bọ́ǹbù òyìnbó yìí bàjẹ́ kò lóǹkà. Ó mú àwọn ọmọ Nàìjíríà náà níbi tí wọn kò ti fura rárá. Àdánù náà sì pọ̀ gan. Àdánù náà pọ̀ fún wọn lójú ogun. Àwọn ọmọ ogun Nàìjíríà sáré fìlàfìlà padà sẹ́yìn. Àwọn tí wọ́n farapa ń gbé ara wọn. Àwọn tí kò sì lè rí bí sáré gbà kú sí àárín bọ́ǹbù náà. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ mọ́tò tí wọ́n bàjẹ́ kò ṣeé tún ṣe mọ́.
kò tilẹ̀ sẹ́nìkan tó lè dúró lápá ibẹ̀ kí ni tọ̀hún yóò sọ pé òun jẹ yó. Ìjàmbá náà kọjá ìfẹnusọ. Àwọn ọmọ Nàìjíríà kú rẹpẹtẹ. Kẹ́ni Murtala Muhammed wá ṣe o. Kí làwọn Ojukwu àti àwọn jagunjagun ẹ̀ sì ṣe? Ẹ ó bá wa pàdé láìpẹ́ jọjọ. Ọláyíwọlá Alága ló ń tú pẹrẹpẹrẹ ìtàn ogun abẹ́lé yìí fún bùdó àgbáyé fún àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà yunifásitì Ìbàdàn. A kú dédé àkókò yìí o.